ẹ kú déédé àsìkò yìí o. Ìròyìn ní ṣókí ló ń dé sí ojú ìwòran yín láti ìkànnì Jugba Master Channel. Ẹ tẹ́tí sí ìròyìn lérèfé ọ̀hún. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà, Abdulmumin Jibril, ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ táwọn kan sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yẹ ká dá lẹ́bi ọ̀rọ̀ bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí ètò ààbò ṣe mẹ́ẹ̀, tó sì ní irú èrò bẹ́ẹ̀ kì í ṣe òdodo, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yẹ ká dá lẹ́bi. Abdulmumin Jibril ló sọ bẹ́ẹ̀. Olóyè ẹgbẹ́ òṣèlú Nigeria People's Party NNPP ti sọ pé àwọn tó ń tako ààrẹ Tinubu wọ́n wà káàkiri ilẹ̀ Nàìjíríà o, kì í ṣe apá àríwá nìkan. Ní Jibril bá tún sọ pé irọ́ lọ̀rọ̀ wípé ààrẹ Bọ́lá Tinubu ò ní àtìlẹ́yìn àwọn tó wà lápá àríwá. Nínú ọ̀rọ̀ ẹ̀, àṣìṣe ńlá ni yóò jẹ́. Ó ní tá a bá sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní gbòǹgbò àtìlẹ́yìn lápá àríwá ilẹ̀ Nàìjíríà, kódà ó ní gbòǹgbò àtìlẹ́yìn dáadáa. Jibril ló sọ bẹ́ẹ̀. Mínísítà tó ń rí sọ́rọ̀ ìròyìn, àlàyé àti ìlanilọ́yẹ̀ aráàlú, Alhaji Muhammad Idris, ti sọ pé ìjọba Bọ́lá Ahmed Tinubu ti da owó tó tó 90 bílíọ̀nù náírà 90 bílíọ̀nù náírà sórí ọ̀rọ̀ owó ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí àti owó àpò olóṣooṣù fáwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ̀rún nírinwó káàkiri àwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn nínú ètò ẹ̀yáwó kẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí. Idris ṣàlàyé yìí nígbà tó ń gbàlejò ikọ̀ àwọn kọmíṣánná fọ́rọ̀ ìròyìn àti ààbò ìlú, èyí tí Professor Usman Taa darí wọn nílùú Àbújá. Ó tẹ̀síwájú pé àjọ tó ń rí sọ́rọ̀ ètò ẹ̀yáwó kẹ́kọ̀ọ́ ilẹ̀ Nàìjíríà, Nigeria Education Loan Fund (NEFLON) ti ṣe ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ gbangba o. Àwọn ní ìròrí ààrẹ Bọ́lá Tinubu, wọ́n sì wòye wípé wọ́n mọ̀ fi ran àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tó ẹgbẹ̀rún nírinwó 400 lọ́wọ́ káàkiri àwọn ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ Nàìjíríà, èyí tí yóò gbé wàhálà àìrí owó rọ́mọ lọ sílé ìwé kúrò lọ́rùn àwọn òbí àti àwọn alágbàtọ́. Nínú ọ̀rọ̀ ẹ̀, àwọn ìwòye ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ìlọsíwájú ti bá gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà o, láì fi ti ẹ̀yà tàbí ti ẹgbẹ́ òṣèlú kankan ṣe. Èyí ni ìròyìn ní ṣókí lérèfé tó ń dé sí ojú ìgbọ̀wòrán yín. Ṣeun Agboola lórúkọ tèmi. Ẹ kú déédé àsìkò yìí. Ẹ ṣé.